Hi everyone, welcome to my channel. Ẹbọ ni mo yàn díẹ̀ náà. Ẹbọ à ń pè ní ètùtù, à ń pè àwọn kan pè ní èṣì, àwọn kan pè ní ìdámẹ́wàá. Ẹbọ ṣe pàtàkì láti máa rú fún ẹ̀dá. Gbogbo ẹni tí ò bá rúbọ lóde ṣàlàyé bọ́n ṣe ń wò mí bọ́ rúbọ sí ìgbésí ayé rẹ, ìgbésí ayé rẹ ò lè tòrò nítorí pé Elédùmarè dé ẹbọ sílẹ̀ ayé láti máa fi gba ara ẹni kalẹ̀ ni. Ṣé wá rí ẹbọ táwọn wí àwọn kan mọ̀ sí ìdámẹ́wàá, àwọn kan mọ̀ sí èṣì, àwọn kan mọ̀ sí jákà, àwọn kan mọ̀ sí ṣàká. Ní èdè Lárúbáwá àwọn ń pè ní jákà, wọ́n ń pè ní ṣàká. Ní èdè tí àwọn ọmọ Hébérù àwọn ń pè ní ìdámẹ́wàá, wọ́n ń pè ní sacrifice. Tẹ́ ẹ bá wọnú ìwé wọn wọ́n kàn rú ẹbọ ṣíṣe sí Elédùmarè ní orí pẹpẹ. Ẹ lọ rí wo ìwé wọn kan wò tí wọ́n kọ tá a pè ní Báíbù kan ẹjọ́ tilẹ̀ lẹ̀ yìí. Wọ́n yanjú ìrìn àjò yìí níta pè lẹ́bọnu. Àwọn ẹbọ ìwà pín sí oríṣi ọ̀nà méjì. Ṣé mo lè ṣe ọ̀nà méjèèjì fún yín? Bẹ́ẹ̀ni bàbá. Oríṣi ọ̀nà kìíní ni wípé fún àwọn ẹ̀mí àìrí àti fún àwọn ẹ̀mí tá a rí. Fún àwọn ẹ̀mí tá a rí ni pé lágbájá àyàn ètùtù rẹ o, ọwọ́ àyàn ẹbọ yìí o, ọwọ́ àbọ̀ ẹ̀wù rẹ àti ṣòkòtò rẹ o, fi owó sí o fún àwọn ẹni báárà, àwọn tí ó pè tí wọ́n gbàdúrà fún ọ, owó àwọn àfi owó sí ọ àgbè fún ọ ní àlùbáríkà olùkọ́ wọ́n ṣàdúrà fún ọ àtàṣọ wọn fún àwọn ẹ̀mí tá a rí nù. Fún àwọn ẹ̀mí tá a rí, àwọn baba ńlá wa wọ́n mú àgbàdo tí wọ́n bá ròdù tí wọ́n bá já lóko, wọ́n lọ wọ́n ṣe lógì, wọ́n pọn lẹ́kọ̀ọ́, wọ́n wá mú ẹ̀kọ́ yẹn wọ́n dà sínú abọ́ kan. Ìyàwó wọn tó wá tún lo oko tó fọ ẹyìn lẹ́kùn tó fọ ẹyìn tó wọ epo sí, wọ́n tún ta epo sí, wọ́n gbé síbì kan pé ẹ lọ rè gbé síbẹ̀ yẹn. Ṣọ́lọ́ ń ṣe fún wọn lágbára, wọ́n ojú inú ojú òde wọn máa fi rí náà gbà náà lọ́ngbà tó tọ́ ń bẹ. Báwọn kan bá jókòó tí wọ́n jẹ kankan tó jọmọ́ tí wọ́n láìkì, wọ́n mọ irú tó yẹ kí wọ́n tó gbé bẹ́, wọ́n gbé bẹ́. Báwọn baba ńlá wa ti máa rú ẹbọ ti ẹ̀mí àìrí nìyẹn ní pé kágbẹ́kọ̀ọ́ bì kan. Àwọn ti ẹ̀yà àtọ̀rìnwá náà máa ń ṣe tiwọn. Àwọn ò mú àgbàdo, wọ́n lè bù ní bíi mẹ́rin ọwọ́ mẹ́rin wọ́n pè kéèyàn máa jẹ́ jákà nílànà tiwọn. Kó máa jẹ́ ètùtù èṣè, àwọn mọ̀ sí jákà nílànà tí wọ́n pè jákà lórí ní jẹ́ nítorí pé èdè tiwọn ni. Wọ́n pè ẹfọn káàkiri òde. Ẹ wá tún gbé díẹ̀ gbé fún àwọn arúgbó, ẹgbẹ́ fáwọn èèyàn, wọ́n gbé fún wọn. Èyí tán pé àbáwọn adìẹ ní ń jẹ́, àwọn adìẹ nìkan kí ń jẹ́. Àwọn sípírìtì àwọn ẹ̀mí àìrí kan wọ́n ń jẹ́ nú ìrìn àjò yẹn. Pé bẹ́ẹ̀ yóò ti ṣe tádùá rẹ̀ ò ní gbà nítorí pé bẹ́ẹ̀ yóò bá sọnù kò ní rí i. Ẹbọ ṣe pàtàkì, òun náà la mọ̀ sí àjò. Kéèyàn ṣáájò sí gbèsè ayé ara rẹ̀, bẹ́ẹ̀ ò ṣáájò sí gbèsè ayé ara rẹ̀. Ó ṣe ògùn náà ń ṣe ìkànnì ilé ayé la bá dandan kẹ́jà gbìyànjú sí gbèsè ayé ara rẹ̀ kí ọwọ́ ayé má bàa lè tẹ̀ ẹ́ bó jẹ́ nìyẹn. Kéèyàn ṣáájò torí fà kan sọnù odù mímọ́ rẹ̀. Ó ní ilé ẹni ní tí yẹ ní wá ẹ̀yìn kùlé àpọ́nládì ẹ ti ṣàbá adé fún àjò tí ṣe èyí ayé bá àbá mọ bí à ń rè àmọ́ mọ bí a ti wá adé fún èèyàn tí ń tòde ọ̀run bọ̀ àbáyé gbé ẹ rí àwọn ọmọ ènìyàn ní ń tí òde ọ̀run bọ̀ àbáyé gbé ní wọ́n kéṣe àwọn bàbá mọ bí à ń rè àmọ́ mọ bí a ti wá ẹ yà lọ́kàn àbòwò bí wọ́n ti ń ṣe ilé ayé ní ń ṣe lóde ọ̀run bó jẹ́ nìyẹn ní bá dábàá fún wọn pé ilé ayé tẹ̀ ń lọ yìí ẹ máa lọ ṣùgbọ́n ẹ̀ ní sùúrù o ní wọ́n bá ń bọ̀ àbáyé gbé wọ́n wá délé ayé nìyí tí wọ́n bá mú gbá ayé ò sàn mọ́ lórí bí wọ́n bá máa wo ayé ṣáà nìkan ayé ọ̀run rorò pípọ̀ kí n gbogbo wọn wọ̀nyí ayé lóró yìí àwọn kúkú mọ babaláwo àwọn ntọ́ ọmọ èèyàn wíjọ́ náà lọ́nu àwọn ní bá àbámọ́ bí àárẹ̀ àmọ́ ọmọ bí a ti wá àwọn ó padà bí àwọn ti wá ni ní a bá gbéra ní a bá dìrú wọn wọ́n ń padà sóde ọ̀run wọ́n rìn díẹ̀ bí wọ́n ṣe pàdé ó kù díẹ̀ kí o dágbére méjì ayé ọ̀run báyìí ní a bá pàdé àjò lójú ọ̀nà yìí tí ṣe ìyá ayé gangan tí wọ́n kú lọ́dọ̀ rẹ̀ àjò ní ẹ̀ńdẹ́ ẹ̀yàn ọmọ èèyàn bóyá ń lọ wọ́n láwọn padà sóde ọ̀run ni ìyá ṣe ẹ ní bọ́bọ́ mu gbé mọ́ ni wọ́n lóróró ọjọ́ àwọn olè bá gbé òdòdà ìyá lára ọmọ ó ní ẹ máa wọlé èmi àjò ẹ máa bá ayé gbé bẹ́ẹ̀ bá mú gbá ayé tó bá gbà lọ́wọ́ yín ẹ wá gbà lọ́wọ́ èmi àjò ẹ fọlá èmi àjò bá ayé gbé bẹ́ẹ̀ bá máa wo rẹ̀ ẹ wá gbà lọ́wọ́ èmi àjò ẹ mọ ẹyẹ gbogbo tí máa ṣe ẹ má jò bí nínú ẹ mọ wá gbà lọ́wọ́ mi ẹ mọ bá ń fara mọ́ fún kọ́mọ́ kò nìkan ẹ wàá ṣe fọ́mọ nìkan lẹ́lẹ̀ ní bá ń fi ọlá àjò bá ayé gbé ká má fọ̀rọ̀ gùn àjò ní dòdòdò kí nílé ó mọ́relé odidi ọjọ́ kan bá àjò ṣe fọ́ tutù léra nìyẹn àjò bá kú orí bíi àgbáre ayé ní tó ń bóńpó báyìí tó ẹ fi ní wa tí wọn bá bò mọ́lẹ̀ yóò tó rú jáde tó ń bá gbé ṣe òǹdé nìsín kápẹ́ ẹ wá lọ tá a lọ́ọ́ fojú jọ yóò tó fojú jọ ló ti kú yìí ó wá tún kéṣàn gbédègbẹ́yọ̀ àwọn babaláwo àwọn akọni lọ́gbọ́n ẹ̀yin awo ẹ̀yin ojúlówó awo ẹ bá ń yẹn lọ́kàn àbòwò ẹ̀yin tẹ́ ní àṣírí lọ́wọ́ bàbá bèrè sí àjà wọ́n ní sọ́ọ́rí ìyá rẹ̀ ṣọ́ọ̀tì ìsí
ó lóun tí ì ṣe wọn ní gan lẹ́bọ lọ́nà àbáyọ fún ọ ó níbo ló ṣe wọ́n ní kó gé ìyá rẹ̀ kéékèèké ti ṣe àjò yẹn kó ju àdáṣe kó gé kéékèèké kó pinlé àwọn ọmọ ènìyàn lọ́wọ́ bó ṣe pinlé lọ́wọ́ nù olúkálùkù gbà èyí tó mu tó ní ó ti jẹ́ tí ó ṣe ìkúsí tó lè ṣe mọ́tò jù nù àyè ń pọn lójú èyí tó jó rà mọ́ lọ́wọ́ àyè ń yọ lẹ́nu ṣùgbọ́n èyí tó mu tó yan tó dín tó ṣe é tí ò jí oorun mọ́ lọ́wọ́ ilé ayé rọ̀ lọ́rùn alágbájá ṣáájú sí gbèsè ayé ẹni tẹ́ ẹ bá rí ẹnìkan tó gbé mọ́tò kọjá ní ṣe ni mo ṣe ní mò ń gún un lọ yìí mọ́tò mélòó ló ní ẹni mẹ́rin ṣé ó lè rọgbà ó lè kọgbà lójúmọ́ ni àwọn bàbá wa ń gbà kan wọn náà dé ìlú kan náà gbọ́ nílùú kan pé ìgbà oko kíkọ di ṣíṣì wọn náà kọ́kọ́ fi ìlú lẹ̀ wọn ló di ọdún mẹ́rìndínlógún náà wọn lò ní ọ̀nà òkè ọyọ ọ̀hún táwọn fi ṣiṣẹ́ táwọn fi kọ ebè pé owó ó ti léwó ó wà rò pé irú ntọ́ ìra mọ́tò jíìpù tọ́ ìkọ́lé bíi méjì tó jẹ́ pé bèlè ọkọ ọwọ́ òun kò yẹ kọ́wọ́ òun ṣì ń bẹ́ mọ́ ká tó tàgbéra gbọ̀ntàn ká tó fáwọ̀ fẹ́ yàwó ká tó bímọ tá tó ṣe ọlọ́wọ́ lẹ́yẹ ọwọ́ nǹkan bí ọwọ́ báyìí ni ó kù ìlọ wọn tó ń dẹ́gbọ́rọ́ báyìí tó ń ṣe wọn gún jíìpù ẹgbẹ́ mójú kó ọmọ ìṣáájú òsì gbèsè ayé ẹni bí ọba ṣáájú èyí ó lè ájò là bá gbélé ayé nílé ayé fi yẹ ni ìjó wa ni Ọ̀rúnmìlà ń jó ni wọ́n ìjó ni ń jó níjọ́ náà lọ́hùn ayọ̀ ni ń yọ̀ wọ́n lè ti ṣe ilé ayé ní ti yẹ ní wá ó ní bá ń lawọ àwọn ń wí báwo làwọn ń ṣe ń rere ṣe èdè lọ́wọ́ rere lọ pé àṣìlá ń tẹnu rẹ̀ fọ̀ aládé oṣù bàjẹ́ ìrere gẹ́gẹ́ ní fáńṣọ lẹ́nu ilé ẹni ní ti yẹ ní wá ẹ̀yìn kùlé àpọ́nládé ẹ̀ ti ṣàbá adéáfún àjò tí ṣe èyí ayé tá a bá mọ bí à ń rè àmọ́ mọ bí a ti wá adéáfún èèyàn tí tòde ọ̀run bọ̀ àbáyé gbé ayé ìrorò pípọ̀ ọjọ́ bí ò sí àjò wa ò lè báyé gbé ayé ìrorò pípọ̀ ọjọ́ ọba òkè gbà wá o ọba òkè ọba ló ayé àjò mi rèé o ọba òkè gbà wá o ọba òkè ó ní ọba òkè gbà wá o ọba òkè ọba òkè gbà wá o ọba òkè ọba ló ayé àjò wa rèé o ọba òkè gbà wá o Olódùmarè mọ́ gbani nípasẹ̀ àjò lèèyàn ṣe ti fi gbẹ̀jẹ̀ balẹ̀ ayé gbé òun náà ní ẹbọ òun náà ní ètùtù òun náà ní téèyàn bá sọnù kò ní rí ẹ rí àwọn kan míì gan wọ́n ń pe ìkànnì kan nínú ìrìn àjò àwọn ẹlẹ́sìn àtọ̀rìnwá tàwọn òyìnbó wọ́n ń pe iṣẹ́ mi book of Moses ìwé àṣírí tó jẹ́ pé wọ́n mú ẹyẹlé wọ́n mọ bí wọ́n ṣe fi ṣe ètùtù Ọlọ́run ò bínú sí wọn bó ti jẹ́ nìyẹn o ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ ẹbọ ni mo yàn díẹ̀ náà ẹbọ à ń pè ní ètùtù à ń pè àwọn kan pè ní èṣè àwọn kan pè ní ìdámẹ́wàá ẹbọ ṣe pàtàkì láti mọ irú fún ẹ̀dá.